Mama, ọkùnrin ni. Abiel Enrique. Ọmọ Yẹmi. Abiel Enrique. Ọmọ Yẹmi. Abiel Enrique ọmọ Yẹmi. Yes, for Yemọjá. Ọ̀fẹ́ fún Ìgbá Yemọjá. Wo ló fi náà ní lẹ́nu ní ìsìn. Ó dà sọ́gbọ́n jù. Abiel Enrique. Ọmọ Yẹmi. Ọmọ Yẹmi. Ewé Yemọjá rẹ̀ rí o. Ẹ máa súré dáadáa. Wọ́n ní ẹ ṣàdúrà dáadáa. Abiel Enrique ọmọ Yẹmi. Yes. Ṣé à ń ṣe kínní fún lónìí? Irú mọ̀lẹ́ gba mọ̀lẹ́. Ọlọ́run jẹ́ kó rọ̀ fún wọn. Àṣẹ. Àpòlù mọ̀lẹ́ fún ojú ọkọ̀ rọ̀ fún. Rọ̀ fún báyìí o. Àṣẹ. Ó wá sínú owó kó sínú ọ̀la kó sínú ọ̀la fún báyìí o. Àṣẹ. Gbogbo ibi tó fojú rẹ̀ sí kóró rẹ̀ ń bẹ o. Àṣẹ. Gbogbo tó wá fẹ́ ṣe tó fi fi ojú sun gbogbo orú nǹkan báyìí tó fi fẹ́ ṣe. Irú mọ̀lẹ́ igba mọ̀lẹ́ kó bá mi ṣe fún o. Àṣẹ. Omi ọba mi ṣe fún o. Àṣẹ. Kó wá wá rí ajé ńláńlá kó wá wá fún báyìí. Àṣẹ. Ẹ̀tì èkè. Abiel Enrique ọmọ Yẹmi. Ọmọ Yẹmi kó wá rọ̀ fún báyìí o. Ìyá mi ọ̀tẹ́tẹ́ arẹ́yìn pọ̀ sàgọ́ yá lé mi lọ kẹ́rẹ́ òkúrin Yemọjá sẹ̀rúgbòdò. Ẹ wá jọ̀rọ̀ fún báyìí mọ́jọ́ bí ayé ó gbé lọ. Ẹyin obì orí. Kọ́rọ̀ fún lówó, kọ́rọ̀ fún lọ́lá. Ewé rẹ̀ ní. Ta rẹ̀ rí o. Tí ni ọtí ètí ẹ mọ́jì o tí ẹ mọ́jì ọtẹ́ o. Àbí ẹ̀rí kan awolé awolóde. Yọ̀nyàn. Bàbá báyìí. Yọ̀nyàn. Ṣẹ́gun. Ọba Ṣẹ́gun Jálẹ̀. Ṣẹ́gun Jálẹ̀. Ó wá Ṣẹ́gun Jálẹ̀ fún báyìí gbogbo ohun tó ṣe yìí ó wá fi ṣẹ́gun fún báyìí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Éépà Yemọjá o. Éépà Yemọjá o. Tó ogbó rẹ̀ náà rèé o. Kó gbó kọ́tọ́ o. Àṣẹ o. Kó ríná kó rí lò o. Àṣẹ o. Yọ̀nyàn. Ọbẹ̀ rẹ̀ náà rèé o. ń lọ ẹ̀yìn ewé yìí o. Tó yìí tó ṣe yìí tọ́jú ọtọ́run báyìí. Àlàáfíà náà ni kò di fíafíà bẹ́ẹ̀ ni. Ewé yìí tí bá ti ń já báyìí gbogbo tí bá fi ń sùn wà láàárẹ̀ ń dìde báyìí bẹ́ẹ̀ ni. Ó ní bẹ́ẹ̀ ni. Éépà Yemọjá o. Alálẹ́ mọ̀ sí gbé wẹ́lù. Mèrè kú ọ̀gẹ́lẹ̀ ní jẹ́ gbé wẹ́lù. Mèrè kú lẹ́ni gbé wọ gbogbo ṣàyókè pẹ́ mọ́ ẹgbẹ́ ìgbé wẹ́lù. Ọkọ̀ òṣèré ayé gbogbo àwọn ọmọ ọmọ wẹ́lù. Àti fọwọ́ sí èsì. Ọjọ́ wọn fi ẹgbẹ́ ní ìrìnàjò ẹgbẹ́ ọ̀dà sí fẹ́dà. Ẹ̀rọ sí ìrìnàjò ẹ̀mọ́ ẹ̀mọ́ra gbọ́ ẹ̀rọ adé. Ọkọ̀ wú ilé ìyá Yemọjá. Wọ́n bú lé ẹ̀mí dáàbò. Wọ́n ní ẹ máa ń kọrin rẹ̀. Ọmọdé rẹ̀ bà. Ọmọdé rẹ̀ ló ń dín ókè. Ọmọ gbé omi ọgbọ́n ní kábíyèsí. Kábó omi nínú. Omi nílẹ̀ ìgbó. Ọmọdé rẹ̀. Àwọn tó ń ná ẹyin sókè ní. Ọyẹ máa fọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹyẹ gbà.
ti ṣe ìfọ̀dọ́. Olú mẹ́ta àwọn ẹ̀kọ́ sínú kínní. Ẹ̀kọ́ mẹ́ta wọn. Tọ́kàn yìí báyìí. Ẹ o. Kò sí papọ̀. Ẹ sọ bẹ́ẹ̀. Abiel Enrique Mayemi. Ẹjọ́ ọmọ ewé ọmọ jẹ́ fún o. Kan ní pé ìgbẹ́rẹ́ ni ẹjọ́ ọmọ jẹ́ fún o. Ká bóyá ọmọ bí wẹ́rẹ́ ká gan ọmọ tọ́ wà lábòsí. Kóhun náà mọ̀ rí kó kọ́ mọ̀ rí kó ọmọ kọ́ mọ̀ rí kó ọkọ aya rẹ̀ o. Bẹ́ẹ̀ ni kó rí o. Agbóni. Yọ̀nyàn. Ṣẹ́gun náà tún ni. Ọba Ṣẹ́gun jálẹ̀. Ìwà wa bá ṣẹ́ ogun yìí jálẹ̀ ogun tó ti sẹ́nu ayé rẹ̀ kò gbérí mọ́ báyìí. Àlàáfíà. Àlàáfíà. Atayọ tọrọ fún wọn. Éépà Yemọjá. Ẹ̀jẹ̀ ló kù fún àgbẹ̀ ọ̀dẹ̀. Ok. Ẹ̀jẹ̀ fún abẹ́. Àbíyá Enrique ọmọ Yẹmi ẹ̀bù kìíní sí. Àbíyá Enrique ọmọ Yẹmi. Ẹ̀jẹ̀ pẹ̀lú àwọn àwájú wọn lára. Yemọjá lọ. Ọkọ Yemọjá lọ. Mẹ́yà lọ fẹ̀mí èèyàn bú ní ọmọ ìwájú ọdún náà bòdì ọmọ gbà sójú orí náà pọ̀tá ọmọ gbà sójú orí náà pọ̀mọ rẹ òmú bíi làálà bàdéjẹmu ṣé mú mi lálàdí Ọ̀yọ́ ọtí ni dùn ẹran ní sọyà àgbàlagbà ìfẹyọ sí ọtí ò sí aláyẹsí lọ lẹ́nu àbí ọlọ Yemọjá tí lọ lẹ́nu àbí ọlọ. Yemọjá tí lọ lẹ́nu àbí ọlọ. Ẹlọ fẹ̀mí èèyàn bú ni. Jésù. Bẹ́ẹ̀ ni. Ìrísẹ̀ kiri bá ṣe ní òkú ají. Doctor. Ìpàṣàbò ọ̀làlẹ́ mi lọ kẹ́rẹ́ ògùn ọ̀làlẹ́ mi lódò ló mọ̀wẹ̀ Iyemọjá sẹ̀rù bodò Iyemọjá sẹ̀rù bọ́kọ̀ ẹ wá wá bí amọ́lá bí àpò ẹ wá wá rúgbò odò tí ń jẹ ègbò funfun bí òkú ni bí ó yẹ ní ẹni ọmọ ó ṣàdá mi lójú pé Yemọjá sáníyàkọ mi ọ̀tẹ́ tí ààrẹ yìí pọn Ṣàngó bí Yemọjá bá fọre Ṣàngó sì fọre èmi ọ̀dàdà pọ̀ ó